Ayanagalu ó wà nínú nǹkan tí Olódùmarè rán wá sí ilé ayé tó dẹ̀rọ̀ sí òtúfẹ̀ akànlúbẹ́bẹ́ fún ìlọsíwájú, ìdùnnú àti ìdàgbàsókè àti ayọ̀ àti oríire gbogbo ọmọ adarí wọn. Ayanagalu ọlọ́jà ọlọ́fin àdìmúlà oòdùà àtẹ̀wọ̀nrọ̀ oòdùà onílẹ̀gbẹ́jí àmùjíkùtùwẹ̀ awẹ̀rírí jagun ó bánájà ó dáná ó bóòrùn jà ó dóòrùn ó bá pàǹkàrà lórí omi ó tẹ́rì òjíkùtù bẹ́ẹ̀ yẹ̀rìyẹ̀rì ẹni tó ń jẹ tó ń fún ní jẹ òun náà ni ó gba Ayanagalu ló gbà á lọ́wọ́ ló gbà á lẹ́sẹ̀ ló gbé tán pátápátá nítorí wípé Ayanagalu rọ̀ sí Àtìbà lótùúfẹ̀ ní ibi tí Oòduà tó wà lórí àpèrè. Ọ̀sẹ́ ọlọ́gbọ́n ọ̀sẹ́ lọ́tún òtúrúpọ̀n lósì òun náà ni ọ̀sẹ́ túrúpọ̀n tàbí ọ̀sẹ́ ọlọ́gbọ́n. Ó rọ̀ mọ́ Ayanagalu púpọ̀ púpọ̀. Sọ̀rọ̀sọ̀rọ̀ igi amúnidé ìlú tẹ́nìkan ò dé rí agbawó lọ́wọ́ ahun bí ahun ṣe lówó tó láyé tí ò rántí ẹnìkankan. Ayanagalu nìkan ló máa ń gba owó lọ́wọ́ ahun nítorí wípé tí ìlú bá kàn án orí àwú ara ẹ̀ á dìde bó ṣe lóun láhun tó torí pé ó jẹ orí ahun ayọ̀wó lápò kò dùnnú o ṣùgbọ́n ayọ̀wó lápò àna fún onílù àna fún Ayanagalu torí pé ní òtúfẹ̀ akànlúbẹ́bẹ́ Ayanagalu nìkan lórí ajégbà lọ́wọ́ ahun. Amúnidé ìlú tẹ́nìkan ò dé rí bó ti wà láti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ lọ́dún ọdún tún ṣì ń wádìí sìn àwọn èèyàn á máa lọ fún òde ní ìdálẹ̀ àti gbogbo ibi káàkiri àgbáláyé. Ẹlòmíà wọ ọkọ̀ ojú omi òun lọ sórí àríyá, ẹlòmíà wọ ọkọ̀ ojú òfurufú káàkiri àgbáláyé bó ṣe wà fún àwa ọmọ káàárọ̀ òjíire nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tó ń kọrin ní ìsìn tó bá pe gbólóhùn káàárọ̀ òjíire sí orin tí wọ́n ń kọ ẹ̀yin náà máa gbọ́ lóríṣiríṣi pé ayé máa gbọ́ ọ̀run á gbà á. Ó tiẹ̀ ti wá di àṣà fún wọn nísìn. Ọ̀pọ̀lọpọ̀ wọn gbólóhùn káàárọ̀ òjíire òun ni wọ́n pèsè ọ̀pọ̀lọpọ̀ orin wọn tó dẹ̀ jẹ́ pé ayé ń gbà á tọwọ́ tẹsẹ̀. Òyìnbó ń jó, afíjú ń jó, ènìyàn dúdú ń jó, ènìyàn pupa ń jó, ènìyàn funfun ń jó. Àwa ọmọ káàárọ̀ òjíire la ní ìlú, àwa ní Ayanagalu. Ọ̀dọ̀ wa ló rọ̀ sí, àwa la máa ń fi ìlú sọ̀rọ̀ ní gbogbo ọ̀nà. Ayanagalu òun náà nìkan nínú gbogbo irúnmọlẹ̀ tí wọ́n bá ń lọ sí òde ọlọ́jà mẹ́rìndínlógún torí àwọn àgbààgbà mẹ́rìndínlógún mẹ́jọ lọ́tún mẹ́jọ lósì tí wọ́n bá ń lọ sí òde gbogbo igba arúnmọlẹ̀ òjìkọ̀tún igba amọlẹ̀ òjìkòsì. Òun nìkan náà ló máa ń múnú gbogbo wọn dùn, òun nìkan ló máa ń jẹ́ kí òde kó yẹ wọ́n. Ẹ lè rí àwọn onílù àwọn olórin jàǹkànjàǹkàn káàkiri àgbáláyé láti ilẹ̀ káàárọ̀ òjíire wípé Sàní Aládé fẹ́ ṣọdún o
tàbí Wàsíù tàbí Òbé àwọn náà ń ṣọdún ara wọn, ẹ lè gbọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn náà ń ṣọdún fọlọ́dún. Tọ́dún bá kan ẹnikẹ́ni wọ́n á ní ta ló pè, Sàní ló ń bọ̀, Wàsíù ló ń bọ̀, Wàsíù Àyìndé ló ń bọ̀, Òbé ló ń bọ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn tó lórúkọ. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé Oòduà ọlọ́jà Ọlọ́fin Àdìmúlà ló máa ń ṣe ayẹyẹ fún Ayanagalu. Ayanagalu ọ̀pọ̀lọpọ̀ ifá òun ló rọ̀ mọ́. Ọ̀kànràn lọ́tún, Ògúndá lósì. Ọ̀kànràn kangún kangẹ̀, kangẹ̀ kangún. Ọ̀kànràn kangún kangẹ̀, kangẹ̀ kangún. Ọ̀rúnmìlà òun náà ni babaláwo Ayanagalu tó dífá fún Ayanagalu nígbà tó ń tìkọ̀lé ọ̀run bọ̀ sí ìkọ̀lé ayé. Wọ́n ní ìwọ Ayanagalu ó fẹ́ gbayì, ó fẹ́ gbẹ̀yẹ láàrin gbogbo gbarúnmọlẹ̀ Òjìkọ̀tú, láàrin gbogbo gbarúnmọlẹ̀ Òjìkòsì. Báwo ló ṣe máa gbayì ló máa gbẹ̀yẹ? Ó máa ní ọ̀pọ̀lọpọ̀ ẹbọ ní rírú. Ọ̀rúnmìlà àjànà, òdìdì tó ń dirí Olúmèrè, àtòmẹ̀bọ̀ọ́rú, àtòrí ẹni tí ò sun ọ̀ṣẹ́, òun náà ló kọ́kọ́ gbá ìlú. Ọ̀kànràn kangún kangẹ̀, ọ̀kànràn kangẹ̀ kangún, kángun kángun kángun, á kángun síbì kan. Nǹkan rere ló máa kàn wá o, nǹkan búburú ò ní kàn wá. Ọdún Ayanagalu àrólé Oòduà Oonirisa, òun náà ni Olódùmarè tó fi àyẹ́sí Ayanagalu tó fi kọ́ lọ́rùn. Gbogbo nǹkan ìgbà kùtùkùtù òwúrọ̀ òun náà la gbé dìde. Ọ̀rúnmìlà ó gbẹ́gi sọ̀rọ̀sọ̀rọ̀ igi, ó mú ọ̀pá, torí pé kò sẹ́ni tó mọ ìlù àfẹn tó mú ọ̀pá lọ́wọ́. Ẹni tó mú ọ̀pá lọ́wọ́ ló mọ tí ìlú ń sọ. Ọ̀rúnmìlà àjànà ó yan ọ̀pá lẹ́bọ, ó yan igi tó ti gbẹ́ lẹ́bọ, ó yan ọ̀já lẹ́bọ, ó yan awọ ní ẹbọ. Gbogbo nǹkan tí Olódùmarè yàn fún Ayanagalu, Ọ̀rúnmìlà yàn án lẹ́bọ. Ọ̀rúnmìlà àjànà nìkan ló gbé mi, ó gbé mi gẹ̀, ó gbé mi gẹ̀gẹ̀gẹ̀, ó gbé mi wá sí òde ọlọ́jà mẹ́rìnlélógún. Ó ní asábásá, ọrẹbọrẹ, ànàmúntọ̀gà, títí ayérayé, gbogbo àgbálá ayé ló máa fi owó wá èmi Ayanagalu, ló máa gbé mi wá sí òde láti sìn lọ títí láíláí. Ní òde òní tá a wà, owó ni wọ́n fi ń wá àyàn kiri àti gbogbo olórin àtonílù. Ní Àtìbà lótùúfẹ̀, Àtìbà lótùúfẹ̀ lóde òde Ọ̀yọ́ tí wọ́n ti gbé Ayanagalu gẹ́gẹ́gẹ́. Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà tí wọ́n kó Ṣàwòrò idẹ sí etí Ayanagalu ní Àtìbà lótùúfẹ̀ títí tó fi dé òde Ọ̀yọ́. Awálá nílùú, awálá làṣà, awálá lórin. Nígbà tí gbogbo nǹkan máa ń ṣe ní ìrọwọ́ ìrọsẹ̀ láàrin gbogbo ọlọ́jà mẹ́rìndínlógún àti igba arúnmọlẹ̀ Òjìkọ̀tún àti igba mọlẹ̀ Òjìkòsì, tí jẹ́ pé torí ewu ni wọ́n máa ń para wọn jẹ, torí ewu ni wọ́n máa ń ṣera wọn léṣe. Ṣùgbọ́n ìgbà tí Ayanagalu dé láti ipasẹ̀ Ọlọ́fin Àdìmúlà, Oòduà ayàtẹ̀wọ̀rọ̀, wọ́n ní àwọn ò para wọn jẹ mọ́, àwọn ò ṣera wọn léṣe mọ́. Àwa ò torí ewu para wa mọ́ o, a ò torí ewu para wa jẹ. Ọọ̀ni dé, Oonirisa, a ò torí ewu para wa jẹ. Láti gbà yẹn títí di òde òní,
Oonirisa òun ló máa ń ṣe ọdún àti àyẹ́sí Ayanagalu. Agalude Agalu ọmọ òrìṣà, a ò tẹrú ewu para wa jẹ mọ́. Ọdúndún ọ̀wá wà, Ayanagalu ló ń jẹ́ bẹ́ẹ̀. Àtúnṣe ọdún Ayanagalu lọ́dún yìí, kí Ọlọ́run Olódùmarè kó jẹ́ kí ọdún kó bá wa láyé, kó bá wa láàyè. Ọdún ayẹyẹ Ayanagalu ní ọjọ́ 28 oṣù keje ọdún 2023 tá à ń ṣe ọdún Ayanagalu. Gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire, gbogbo ìran adúláwọ̀ àti aláwọ̀ funfun káàkiri àgbáláyé, ẹ̀túyáyá ẹ̀túyàyà, kí ọdún Ayanagalu abẹ́ àkóso Ọọ̀ni Adéyẹyè ẹni ìtàn Babátúndé Àkàndé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, kí ọdún yìí kó yẹ wá o, kó bá wa láyé, kó bá wa láàyè pẹ̀lú ayọ̀ àti àlàáfíà àti ìdùnnú, kóríire kó jẹ́ tiwa o, àṣẹ. Kí ọdún kó yẹ wá bí Oonirisa ṣe ń pọ́n Ayanagalu lé, kí gbogbo àdáwọ́lé wa kó máa yọrí sí rere. Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà.